Eke hallelujah. Shout hallelujah. Eke hallelujah. Shout hallelujah. Kí wá káàbọ̀ sí wákàtí ìtúsílẹ̀ Yorùbá prayer line ti àṣálẹ́ yìí. I welcome you to our deliverance prayer line, Yoruba line. Ẹ já bẹ̀rẹ̀ sí ní yin ọba àwọn ọba níbi gbogbo tí a ti ń gbóhùn mi báyìí. Let's begin to appreciate the name of the Lord wherever you are hearing our Ẹ jẹ́ voice. kí a bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ ọba àwọn Let's ọba. begin to thank the King of Kings. Sí Ọlọ́run tó dá wa sí. To God that has protected Sí us. olùpamọ́ wa. To our protector. Sí olùdámọ̀ràn wa. To our provider. Sí arúgbó ọjọ́. To the ancient of days. Sí adàgbà má pààrọ̀ To òjì. the ancient of days. Sí olúwa àwọn To olúwa. the Lord of lords. Sí Ọlọ́run tí ó mọ̀ wá tó mọ̀ wá. To God that has created us Ẹ and jẹ́ á knows dúpẹ́ us. lọ́wọ́ ọba àwọn ọba níbi gbogbo tí a Let's ti ń begin to gbóhùn mi. appreciate the name of the Lord Lift wherever you up are your hearing our voice. voice and appreciate Ẹ God. bẹ̀rẹ̀ sí ní máa gbóhùn yín Ẹ sókè, lanu bẹ̀rẹ̀ kí sí ẹ máa bá dúpẹ́ Ọlọ́run rẹ̀. sọ̀rọ̀ kẹ́ wípé Olúwa ẹ ṣé To give thanks and say, fún Lord, orí we ọ̀fẹ́ thank yín you lórí ayé mi. for your grace over my Fún àánú life, yín lórí ayé for your mi. mercy over my Fún dídá life, sí ẹ̀mí mi. for my protection of my Ayérayé ẹ ṣé soul. o. Lord, I Ọba àwọn thank ọba ẹ ṣé. you. Lord, I thank Olúwa you. àwọn olúwa ẹ ṣé. Jesus, I Ọlọ́run wa thank kọ you. sára sí yín. Lord, we honor Awígbé ẹ you. ṣé. Lord, we say Ọba àwọn ọba ẹ thank mà you. ṣé o. Lord, we say thank Olúwa ẹ you. ṣé. Lord, we thank you. Olúwa ẹ ṣé. Lord, we thank you. A mọ rírì yín. We know your word. Ni a ṣe ń ka ìbùkún wa lọ́kọ̀ọ̀kan That is why lónìí. we are counting our blessings one after the other. Ayérayé ẹ ṣé. Lord, we thank you. Olúwa àwọn olúwa ẹ ṣé. Lord, we thank you. Olùgbàlà ẹ ṣé. Jesus, we thank Jésù you. ẹ ṣé o. Our Savior, we thank Olúwa àwọn you. olúwa ẹ ṣé o. Lord of Lords, we thank Ayérayé ẹ you. ṣé o. King of Kings, we Olúwa ẹ thank ṣé you. o. Lord, we thank Olúwa ẹ you. ṣé o. Lord, we thank you. Ayérayé ẹ ṣé o. Lord, we thank Sí ọ̀dọ̀ yín ni àwa gbójú wa sókè We sí. lift up our voice upon thee. Torí pé ẹ̀yin ni olúwa wa. Lord, you are the Lord Torí of pé ẹ̀yin ni ọba àwọn You ọba. are the King of Kings. Olúwa ẹ ṣé o. Lord, I thank Tí you. wọ́n ti ń gbénú àwọn ọ̀ràn. He that dwells A in dúpẹ́ heaven, lọ́wọ́ we rẹ̀. appreciate your Olúwa ẹ name. ṣé o. Lord, we Fún thank mi you. tẹ́ ràn wá lọ́wọ́ dé. Where you have helped Fún mi us, tẹ́ bá wa dé. where you have saved Ayérayé ẹ ṣé us. o. Lord, we thank you. Olúwa ẹ mà ṣé o. Lord, we thank Ọ̀rọ̀ you. Olúwa wípé nínú ìpọ́njú mi. The word of the Lord says in my Ìní tribulation, kígbe Olúwa. I called upon the Ó name of sì the dá mi Lord, lóhùn. and he heard Ẹ jẹ́ á dúpẹ́ me. lọ́wọ́ Ọlọ́run. Let's begin to thank the name of Ọlọ́run the mo Lord. dúpẹ́ lọ́wọ́ yín torí pé nínú ìpọ́njú mi. Lord, I thank you because in my distress, Ẹ dá mi lóhùn. you answered me. Olúwa ẹ mà ṣé o. Lord, I thank you. Ayérayé ẹ ṣé o. Lord, I thank you. Olúwa ẹ ṣé o. Lord, I Ní thank you. gbogbo ìgbà tí mo bá ké pè yín. All the time I call Ẹ̀yin upon your Ọlọ́run dá name. mi lóhùn. You Lord Olúwa ẹ answered ṣé me. o. Lord, I thank you. Olúwa ẹ ṣé o. Lord, I thank you. Olúwa ẹ ṣé o. Lord, I thank you. Ọlọ́run ẹ ṣé o. Torí pé ẹ gba ọmọ mi Because you kúrò lọ́wọ́ èké. from the plans of the enemy. Olúwa ẹ ṣé o. Lord, I thank Torí you. pé ẹ gba ahọ́n mi. Because you take Ẹ my gba soul. ọkàn mi. Discipline my You have soul. delivered my soul Ẹgbà ọkàn mi. from a lying lips. Nínú ètè irọ́. Ètè èké. Lord, we thank you. Olúwa ẹ mà ṣé o. Lord, we thank you. Ayérayé ẹ ṣé. Lord, we thank you. Lord, I give you the praise. I adore you for your awesomeness. Thank you. Ṣé o. Bí kò bá ṣe wọ́n tó wà ní ipa If tèmi. not for you on my Èmi ò bá máa sọ side, lónìí. what shall I by them Ayérayé ẹ ṣé o. Lord, I thank you. Olúwa ẹ ṣé o. Lord, I thank you. Ọba àwọn ọba ẹ ṣé o. King of kings, I Olúwa ẹ thank ṣé you. o. Lord, I thank you. Olúwa ẹ ṣé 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 o. Lord, I thank you. Ayérayé ẹ ṣé fún àlàáfíà tí mo rí gbà Thank you for the lọ́wọ́ grace. ní olùgbàlà. Lord. Ayérayé ẹ ṣé. Lord, I thank you. Àrí ìlú àlá ẹ ṣé o. Mo mọ rírì oore yín o. I know your word. Mo mọ rírì ní oore yín. I know Mo mọ rírì yín Olúwa. Ìdí yẹn tí mo fi dúpẹ́ lọ́wọ́ yín. Father, I give thanks to you. Ọlọ́run ti pé èmi ò gbójú mi sórí òkè wọlé. Ó ní ìbọn ni ìrànwọ́ mi ó ti wá. Ó ní ìrànwọ́ mi ó sọ́wọ́ Olúwa wá. Tó dá ọ̀rọ̀ òun ayé. Ẹja dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí pé gbogbo ìgbà gbogbo tí a bá gbé ojú wa sókè sí. Òun Ọlọ́run dá wa lóhùn. Ó sì dá wa lóhùn pẹ̀lú ìrànlọ́wọ́. Ní gbogbo ọ̀nà gbogbo. Ọlọ́run tí ò jẹ́ kí ojú ó sì ní. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ dáadáa. Father, I give you the praise. Because you have never for once put me to shame. Olúwa mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ò fi ìgbà kan rí. Ẹ ò fi lójú tì mí o.
kan rí ẹ ò fi dójú tì mí ẹ ò fi ìgbà kan rí ẹ ò fi ìgbà kan rí já mi kulẹ̀ ayérayé ẹ̀ṣọ́ ọlọ́run tí ò fi ìgbà kan dójú tì mí olúwa tí ò já mi kulẹ̀ nígbà ogun lé gbanigbani lọ́gbọ̀ ogun lé mo dúpẹ́ lọ́wọ́ sí mo kọ sára sí nípa àsopá librete giving thanks from the depth of your spirit. Elama Shabila Tosataya. Ayérayé màṣó. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ìbẹ̀rẹ̀ àti òpin ayé mi. Òpó tó fẹ́lẹ́ ayé mi rò. Mo kàn sára sí i. Ayérayé ẹ̀ṣẹ́ o. Ọba tí ń gbẹ́kú aládùúwà. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Torí pé ní àṣálẹ̀ ni ẹ ò gbọ́ ohùn mi. Ẹ ò sì fún mi ní èsì ayọ̀. Olúwa ẹ̀ṣẹ́ o. Olúwa ẹ̀ṣẹ́ o. Ẹ̀jẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fún ìjọba rẹ̀ tó gún wà láàrin wa. Give him praise for his kingdom. Give him praise for his kingdom. That has been enthroned. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Fún ìjọba rẹ̀ tó. Torí pé yóò jọba ní àárín wa ní àṣálẹ̀ rẹ̀. Olúwa máa ṣó. Olúwa máa ṣó. Olúwa ṣó. Torí pé nínú gbogbo ìlàkọjá mi, mo máa rí yín lójú iṣẹ́. In all my challenge, I thank you because I will see your hand. In the name of Jesus. Oh, Makota Balebroscheteya. Regebe Satayaba. Thank you, Father. Ayérayé ẹ̀ṣọ́. Olúwa ẹ̀ṣọ́. Torí pé kò sẹ́ni kẹ́ni bí ẹ̀. I give you the praise. Olúwa ẹ̀ṣọ́. Olúwa ẹ̀ṣọ́. Olúwa ẹ̀ṣọ́. Olúwa ẹ̀ṣọ́. Ọlọ́run ẹ̀ṣọ́. Torí pé gbogbo ọ̀rọ̀ ẹ̀yìn ọ̀wọ́ ikọ̀ yìí. Yóò fi bá ayé mi pàdé. Níbi gbogbo àdúrà tí wọ́n gbà ní àṣọlẹ̀. Mo dúpẹ́ torí pé wọ́n bá yín pàdé. Bẹ́ẹ̀ni ni ó bá mi pàdé. Thank you, Father, because tonight is my night of encounter. Olúwa ẹ̀ṣọ́. Orí àṣálẹ̀ òní yóò jẹ́ àṣálẹ̀ ìbápàdé mi pẹ̀lú ẹ̀yìn ọ̀rọ̀. Torí pé ní àṣálẹ̀ yìí, ọ̀wángẹ́ lọ́wọ́ yóò bọ́ sí ojú iṣẹ́ nítorí. For the Lord. Ọlọ́run wò ní ó wípé nínú ìwé Éfésù orí kìíní ẹsẹ̀ keje. The word of the Lord says in Ephesians 1:7. Ó ní nínú rẹ̀ Says in it, ní a ní ìràpadà we have a redemption nípasẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀. by His blood Àní ìdáríjì ẹ̀ṣẹ̀. and the forgiveness of our In sins. him we have redemption. Nípa ẹ̀yà ní ìràpadà. Through his blood. Nípa ẹ̀jẹ̀ rẹ̀. The forgiveness of sin. Èyí tó ń ṣe ìdáríjì ẹ̀ṣẹ̀. According to the riches of his grace. Nígbà tí oore ọ̀fẹ́ rẹ̀ tó pọ̀. Torí orí ọ̀fẹ́ rẹ̀ pọ̀. Because of His grace. Ẹja orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Let's begin to call the name of the Bàbá Lord. mi o. My Olúwa Father. mo wá síbi ìtẹ́ àánú pẹ̀lú ìgboyà. Lord, I come to the throne of mercy with Láti grace rí ìdáríjì gbà. to receive Ní forgiveness. àṣálẹ̀ yìí. Lord, tonight, Ẹ̀ṣẹ̀ gbogbo tó lè dènà àdúrà mi. everything that we in Mo wá síbi ìtẹ́ àánú rẹ̀. I come to the throne of Pẹ̀lú mercy ìgboyà. with boldness. Olúwa dáríjì mi. Lord, Ó yẹ gbó sókè sọ́rí àdúrà. Father, say, Bàbá mi o, Olúwa ní àṣálẹ̀ mo wá síbi ìdí àánú tonight I come to the pẹ̀lú throne of ìgboyà mercy with boldness. láti rí ìdáríjì gbà. I come boldly to the throne of grace to obtain grace and mercy over every sin that may hinder my prayers. Lórí gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo eléyìí tó lè dínà àdúrà mi. Mo wá síbi ìdí àánú rẹ̀ pẹ̀lú ìgboyà láti rí ìdáríjì gbà. Olúwa dáwọ́ gba ẹ̀yìn wa kí o sì dáríjì wá ní orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' Ẹ jẹ́ gbàdúrà tó kẹ́yìn báyìí. Let's read the last prayer A for orúkọ Jésù ní all ẹ̀kọ́. the name of Jesus. Bàbá mi o. My Father. Ọlọ́run nínú wákàtí ìtúsílẹ̀ ti àṣálẹ̀. Lord, in the hour of deliverance now, Ẹ gba ìṣàkóso. Lord, take control. Take preeminence Olúwa ẹ gbà of àkóso. all that will be happening here tonight. Ní gbogbo nǹkan tí a À máa ń ní pè yín sí àṣálẹ̀ àárín wa. we are calling you into our Pé kí ẹ midst. gba ìṣàkóso. Yes, come and Ó yẹ gbó sókè sọ́rí àdúrà. Let's pray. Bàbá mi o. Ọlọ́run ní wákàtí ìtúsílẹ̀ ti àṣálẹ̀ yìí. Lord, in the hour of deliverance. Olúwa ẹ gba ìṣàkóso. Lord, Olúwa ẹ gbà Ẹ gba ìṣàkóso. ìṣàkóso. Tí ìtúsílẹ̀ ti àṣálẹ̀ yìí, Olúwa ẹ gba ìṣàkóso.
Olúwa ẹ ṣe iṣẹ́ agbára. Olúwa ẹ ṣe iṣẹ́ agbára. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. In Jesus' name we are Ó sọ praying. lórúkọ Olúwa fún ẹni tó rí àmì mẹ́ta ṣe. I say it in the name of the Lord. If you can say 3 amen. Nínú ìpàdé wákàtí ìtúsílẹ̀ ti àṣálẹ̀ yìí. It's the night hour of deliverance. Òun náà tí ọkàn rẹ̀ ń fẹ́ gan. Everything that your heart desires. Nínú ìpàdé yìí, In this program, ọwọ́ Olúwa yọ̀ǹda rẹ̀ the fún. hand of God shall release you to you. Àmín lórúkọ Jésù. Ẹ̀kẹ́ hallelujah. Hallelujah. A wà ní ìpele àdúrà àkọ́kọ́. So in the first session of prayer, Èyí tí mo pe àkórí rẹ̀ ní that I titled, àkókò náà dé. It is time. Hallelujah. Mo fẹ́ kí o sọ fún ara rẹ pé àkókò náà dé. Àkókò náà Ní dé. kí akẹ́jẹ́ ká sí Bíbélì wa sínú ìwé orin Dáfídì. Just quickly open our Bible to the book of Psalms, Psalms 102. Psalms I'm 102. going to be reading from verse 13. Ọ̀rọ̀ Olúwa sọ wípé, ìwọ ó dìde, ìwọ ó ṣàánú fún Síónì, nítorí ìgbà àti ṣe ojú rere sí i, ní tòótọ́ àkókò náà dé. Hallelujah. Amen. Ẹni tó kọ ìwé yìí, The person that wrote this book ó dárúkọ Síónì níbẹ̀. mentions Ṣùgbọ́n mo Zion. fẹ́ kí a dárúkọ ara wa. But I want us to put our names Ní in ibẹ̀ yóò máa fi orúkọ ara rẹ sí. In that verse, you input your Tó name bá mọ̀ there. wípé o ti pẹ́ lóko ìlérí títí. If you know that you have been promised a thing for a Ó ní ohun long kan tí time, Ọlọ́run ti sọ nípa ayé rẹ. there is something that the Lord has said upon your Ṣùgbọ́n kò tí ì life, wá sí ìfarahàn. but they have not come to pass. Mo fẹ́ kí o sọ fún ara rẹ ní àṣálẹ́ What yìí. did you tell yourself Torí tonight? pé ìdánilójú tí mo ní ni wípé Because I am very sure of one thing. àkókò fún ìmúṣẹ ìlérí yẹn ti dé. The set time for it to come to pass is Mo fẹ́ kí a now. ka ẹsẹ̀ kẹtàlá yẹn papọ̀. I want us to read that verse 13 One to together. go. Ìwọ ó dìde. That's all right. Ìwọ ó ṣàánú fún Olúwa fún Bíkìrì. Nítorí ìgbà àti ṣe ojú rere sí i. Ní tòótọ́ àkókò náà dé. Mo sọ lórúkọ Olúwa sínú ayé ẹni tó ń gbọ́ mi ní àṣálẹ́ Praise yìí. in the name of the Lord for everyone that is hearing me tonight. Fún gbogbo ọ̀rọ̀ tí Olúwa ti sọ nípa tirẹ̀. Every word that has been said by God into your Fún life. gbogbo ìlérí tí Olúwa ti ṣe nípa àwọn ọmọ Every rẹ. promises that has been made by God upon your children. Fún gbogbo ìlérí tí Olúwa ti ṣe fún àyànmọ́ rẹ. Every promise that has been made upon your Ní destiny. àṣálẹ́ yìí bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì ń Tonight bẹ as the pẹ̀lú. Lord leads and His Spirit Àkókò leads. ìmúṣẹ rẹ dé. Your time is now. Àmì òrinlẹ̀ mo ní àkókò ìmúṣẹ rẹ Your dé. time is now. Ní kíákẹ́ mo fẹ́ ká wo inú ìwé Ábákúkù I want us to check the book of Habakkuk, orí ìkejì. chapter 2, A máa ka ẹsẹ̀ kẹta. verse Ẹni tó 3. bá bá mi kó bá mi kà á ní kíákíá. Ìwé Ábákúkù orí ìkejì ẹsẹ̀ ìkẹta. Hallelujah. Nítorí ìran náà jẹ́ ti ìgbà kan tí a yàn. Bíbélì sọ wípé nítorí ìran náà jẹ́ ti ìgbà kan tí a yàn. Yóò sì máa yára sí ìgbẹ̀yìn. Yóò sì máa yára sí ìgbẹ̀yìn nítorí túmọ̀ sí wípé ní ọjọ́ kan yóò wá sí ìmúṣẹ. Which means it will come to pass in one Mhm. day. Kì yóò sì ṣèké. Kì yóò sì ṣèké Yóò sì lè pẹ́. bí ó tilẹ̀ pẹ́. Dúró dè é. Ọ̀rọ̀ Ọlọ́run ní dúró dé Nítorí ní dídé. nítorí ní dídé Yóò dé. yóò dé Kì yóò kì pẹ́. yóò pẹ́. Hallelujah. Sọ fún ẹ nítorí pé ní dídé. Tell somebody Sọ that pé nítorí ní dídé God is yóò dé kì yóò pẹ́. Hallelujah. Mo sọ fún ẹnìkan ní àṣálẹ́ yìí I wípé say to someone tonight, torí ìlérí tí Ọlọ́run bá ẹ ṣe yẹn gangan you see that promise that the Lord has made upon your life. ní ti dídé Surely yóò dé. it will come. Mo ní ní ti dídé Surely yóò dé kì yóò sì pẹ́. and it will not Ní àṣálẹ́ mo tarry. fẹ́ kí a gbóhùn wa sókè sí Ọlọ́run. Tonight I want us to raise up our voice to the Olúwa mo Lord. dúpẹ́ fún àwọn ìlérí rere tí ẹ ṣe fún ayé mi. Say, Lord, I thank you for the promises you've made upon my Mo dúpẹ́ life. fún àwọn ọ̀rọ̀ rere tí ẹ sọ nípa I mi. thank you for the good words that you have said Mo upon my dúpẹ́ torí life. pé ní dídé yóò dé. Thank you because surely it Ẹgbọ́n will ọ̀pẹ yìí come. sókè sọ ọ́ di Prayer in the àdúrà. name of Orúkọ Jesus. Jésù. Bàbá mi o, Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún gbogbo àwọn ìlérí yín fún ayé mi. All your promises about Mo my dúpẹ́ fún life. àwọn ọ̀rọ̀ yín fún ayé mi. All your words that you have said Mo upon my dúpẹ́ fún life. àwọn èrò yín fún ayé I mi. thank you for your thoughts over my Mo life. dúpẹ́ torí pé nítorí ní dídé ni yóò dé. Thank you because surely it shall come Ẹni to kì pass. yóò sì pẹ́. That is Olúwa ẹ ṣé o. Lord, I thank you. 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 Olúwa ẹ ṣé o. Lord, I Nítorí
lórí ayé mi ní àṣálẹ́ yìí. Nítorí pé ní àṣálẹ́ yìí gangan ìlérí yín fún ayé mi yóò wá sí ìmúṣẹ. Olúwa ẹ ṣeun. Olúwa ẹ ṣeun. Ìmúṣẹ ti dé nípa ìdúpẹ́ yẹn ní àṣálẹ́ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Sọ́kọ́ Olúwa ẹ ṣeun. Nítorí pé ìlérí yín fún ayé mi kì yóò yẹ. Nítorí kàkàdà. Nítorí pé kò fún nǹkan tí yóò yẹ ìlérí yín fún ayé mi. Because your word is yes and amen. Thank you because there is nothing that will change your plan from us. Yes, Olúwa tó ń gbé ọ̀rọ̀ yìí yóò wá sí ìmúṣẹ. Olúwa tó ń gbé ìlérí yìí yóò wá sí ìmúṣẹ. Yóò tilẹ̀ jọ wípé ó pẹ́ lójú mi. Olúwa tó ń gbé yóò wá sí ìmúṣẹ. Lẹ́kọ̀ọ́ pàlà ṣàkó kẹ̀kẹ́ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀dìá. Olúwa tó ń gbé yóò wá sí ìmúṣẹ. Àkàtà ṣàkó kẹ̀kẹ́ kò ní gbẹ́ mọ́. Yàkọ́lẹ̀ ṣàgà. Olúwa ṣe o. Ayérayé ṣe o. Nípa àwọn ìlérí yín fún rere ní ayé mi. Lẹ́kẹ̀kẹ́lẹ̀ ṣàkó kẹ̀kẹ́ pẹ̀lú àgbà. Ohunkóhun kì yóò jẹ́. Ohunkóhun kì yóò lè dá dúró. Olúwa ṣe o. Lẹ́kọ̀ọ́ kẹ̀kẹ́ pẹ̀lú ṣàkó kẹ̀kẹ́. Olúwa ṣe o. Yàkàtàbálà ṣàgàlàbàlàgàdìyà. Olúwa ṣe o. Nígbà tí Ọlọ́run ṣe ìlérí fún Ábúráhámù wípé yóò bímọ tirẹ̀. Ọlọ́run pàdé ìlérí ìfún ayé rẹ̀. Olúwa jẹ́ kó wá sí ìmúṣẹ. Alápapọ̀tẹ̀. Ohun tó kọ̀ fún Ábúráhámù ni wípé ìwọ rìn níwájú mi. Kí o sì pé alápapọ̀tẹ̀ lẹ ṣàgàdìyà. Nígbà tí Ábúráhámù ní ìníwájú Ọlọ́run tó sì pé Olúwa mú gbogbo ìlérí ṣẹ nínú ayé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àṣálẹ́ yìí. Nítorí pé nínú rírìn pípé rẹ̀ ní àṣálẹ́ yìí. Olúwa yóò mú ìlérí rẹ̀ ṣẹ ní kíákíá. Lápapọ̀lẹ̀ ṣàkóso. Olúwa ṣe o. Nínú ìdúpẹ́ Olúwa mú ìlérí ṣẹ báyìí. Lákàtàkàlà ṣàkàtìyà. Nínú ìdúpẹ́ Olúwa mú ìlérí rẹ̀ wá sí ìmúṣẹ. Lápapọ̀tìyà. Nínú ìdúpẹ́ yẹn ní àṣálẹ́ yìí. Olúwa mú èrò rẹ̀ ṣẹ nínú ayé rẹ̀. Wọ́n ní èmi mọ èrò sí èmi ní tí ọ. Ìṣẹ́ni ti talk of good and of evil. To give you a hope and a future. Olúwa tó gbé pé èrò yín fún ayé mi. Èrò rere ni. Yóò sì wá sí ìmúṣẹ. Olúwa ṣe o. Olúwa ṣe o. Olúwa ṣe o. Olúwa ṣe o. Àdúrà. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ẹ̀yin ará nínú Olúwa. Brethren in the Lord. Mo fẹ́ kí a dúpẹ́ lẹ́ẹ̀kan sí lọ́wọ́ I Ọlọ́run. want us to thank the Lord one more time. Nítorí pé Ọlọ́run wa kì í ṣe ènìyàn tí yóò ṣe ìlérí tí yóò sọ yóò mú ṣẹ. Because whenever he says it, it will be Lẹ́ẹ̀kan tí mo fẹ́ kí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Once again, I want us to thank the Tó bá jẹ́ pé Lord. ọpẹ́ nìkan la máa fún. If it is only thanksgiving we are going to give to him, Tó bá ti dàbí pé ó gbàgbé lójú ti àwa even ènìyàn. if it seems that he has forgotten in our Nípa faith, ìdúpẹ́ wa ní àṣálẹ́ by yìí. our thanksgiving this night, À ń rán létí ni. we are reminding Nípa him Olúwa ohun tó sọ nípa ayé mi that nìyí. God, this is what he said Ní concerning my àṣálẹ́ life. ìjókòó wá sí ìmúṣẹ. Tonight, let it come to Lẹ́ẹ̀kan pass. tí ẹ gbóhùn ọpẹ́ yìí sókè sí One more time, Ọlọ́run. let us raise up our voice of thanksgiving. Now I want you to table those promises before him right now. Mo fẹ́ gbogbo nǹkan tó ti sọ nípa Mo rẹ̀ fẹ́ kí ẹ máa sílẹ̀ dárúkọ rẹ̀ nínú ìdúpẹ́ I yẹn want you to gangan. begin to mention them in that Púpọ̀ thanksgiving. Olúwa mo dúpẹ́. The Lord, I thank that I will get married. Àkọ́ nínú ìwé Genesis wípé In the book of it Genesis, is not good for a man to be kò alone. dá kí arákùnrin máa wà. Let us make for him an helpmeet. Ẹ jẹ́ ká wá. Ìlérí ìgbéyàwó fún ènìyàn That's nìyẹn. the promise for Nítorí marriage. pé kò dá kí ènìyàn kí ó dá wà. Because it's not good Mo for fẹ́ kí a man to dúpẹ́ be nípa alone. Olúwa ẹ ṣeun. You are going to thank the Nítorí Lord, pé I ìlérí thank yín you. fún ayé mi. Because your promise over my Ní life àṣálẹ́ ìdọ́rọ̀ tonight yóò wá sí ìmúṣẹ. shall come to Ẹ pass. gbóhùn ọpẹ́ yín sókè ẹ sọ ọ́ Praise di the name àdúrà. of Jesus. Nípa ìdúpẹ́ yẹn a rí ìmúṣẹ. By that thanksgiving, Olúwa ẹ ṣeun. Lord, I thank you. Nítorí wípé ẹ gbàgbé ìlérí yín fún ayé mi. Don't forget my gifts. Ẹ sọ pé èmi yóò lọ́lá. You said I will have Ọlá mi yóò sì pọ̀. and my belt shall be strong. Olúwa ẹ ṣeun. Lord, I thank you. Olúwa ẹ ṣeun. Lord, I thank you. Nítorí pé ní àṣálẹ́ ìgbọ̀ngàn. Because tonight, Òpin dé bá ìṣẹ́ nínú ayé mi. there is a stop my Òpin dé bá ìní nínú ayé mi. not lack anything. Òpin dé bá ìyà nínú ayé mi. There is a stop in my Òpin dé bá ìrí ìrànlọ́wọ́ nínú ayé
sí ìmúṣẹ. Olúwa ṣeun. Ìwọ náà wo ní Olúwa fún ọmọ. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Nítorí kó sọ wípé ìjẹ́ àkọ́bí náà báyọ̀ ní ìdàìlà. Ọ̀rọ̀ Olúwa ní ìlérí rẹ̀ sí ní pẹ̀lú. Dúpẹ́ nítorí wípé ìwọ yóò rí àwọn ọmọ rẹ̀. Ó sì rí àwọn ọmọ rẹ̀. Ìlérí Olúwa ni ó yá dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Nítorí pé ní àṣálẹ́ yìí gan, ó ti mú wá sí ìmúṣẹ. Gbọ́ àdúrà. Jésù Olúwa wa. In Jesus' name we are praying. Sọ lórúkọ Olúwa sínú ẹni tó lè rí àmì mẹ́ta ṣe. I say it in the name of the Lord for anyone that can say 3 amen. Gbogbo àwọn ọ̀rọ̀ Ọlọ́run fún ayé rẹ̀. Those promises of the Lord upon your Ó yà ń life pé ó ń pẹ́. that looks as if it's taking too Ó yà ń pé long, ó ń fà sẹ́yìn. that looks as if it's going Gbọ́ back. ọ̀rọ̀ Olúwa ní àṣálẹ́ Hear the yìí. word of God tonight. Ẹbí Síónì mi. You are standing as a Èyí tí sign Olúwa ti dìde nítorí tirẹ̀. that the Lord has stood up Láti against ṣe ojú rere stood up to do good for Nítorí pé you. àkókò rẹ̀ ti dé. Because it's time Gbọ́ ọ̀rọ̀ Olúwa now. ní àṣálẹ́ yìí. Hear the word of God tonight. Ohun náà tí ò ń retí lọ́wọ́ Olúwa Nothing that you're gan-an. asking of the Lord, Mo sọ ọwọ́ Olúwa fi fún ọ. Lord shall give it to you. Àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. Àwa nínú ìpele àdúrà kejì. We are in the second section of prayer. Isaiah chapter 62, Isaiah chapter 62, verse 2. verse 2. Isaiah 62, verse 2. Isaiah 62, verse 2. Bíbélì sọ wípé It's read there. àti àwọn kèfèrí And the Gentiles yóò rí òdodo shall rẹ̀. see the Mo rò pé máa righteousness. ṣàmì ní. Àti àwọn kèfèrí And all the Gentiles yóò rí òdodo shall rẹ̀. see the righteousness. Àti gbogbo àwọn ọba And all kings yóò rí ògo rẹ̀. shall glory. A ó sì fi orúkọ tuntun pè And ọ́. thou shalt be called thy new Èyí tí name, ẹnu Olúwa ti dárúkọ. which the mouth of the Lord shall name. Mo pe àkórí àdúrà yẹn ní I've titled this prayer, Olúwa Lord, fún mi ní orúkọ tuntun. give me a new name. Olúwa Lord, fún mi ní orúkọ give tuntun. me a new name. Nínú ẹsẹ̀ Ọlọ́run tí a kà yẹn, In the verse where we mo read, fẹ́ ká wo kókó ọ̀rọ̀ mẹ́ta I want níbẹ̀. us to check 3 points out of it. Àkọ́kọ́ mo fẹ́ ká wo kèfèrí. First, I want us to check out the Àwọn ọmọ là Gentiles. ń pè ní kèfèrí. Who are the Gentiles? Àwọn kèfèrí náà àwọn tí ò ti ara àwọn Ísírẹ́lì jáde wá. Gentiles are those that are not part of the They are Israelites. now part of the 12 tribes of Pọ̀ Israel. sí lára ẹ̀yà àwọn Israeli. A lè sọ pé àwọn tí ò You gbàgbọ́. can say the unbeliever. Fún àwọn tí ò gbàgbọ́. The unbeliever. Àmọ́ Bíbélì wa sọ wípé But it is written, wọ́n máa rí òdodo tirẹ̀. it says, they shall see your own righteousness, Wọ́n máa wá gbàgbọ́. and they will believe. Àwọn tí ò ní Jésù. And they that don't have Jesus, Wọ́n rí ìwà Kristi nínú ayé see rẹ̀. Christ-like in your life. Wọ́n ní èmi náà fẹ́ sí Jésù And rẹ̀. they will say, I want to serve your Àwọn tí Jesus. ò ní integrity. Those that don't have integrity, Wọ́n sọ pé lóòótọ́ ẹni ní ìwà they mímọ́. will be like, truly this person is Èmi holy. náà fẹ́ ní Ọlọ́run tó ń sìn. I want to have like your own God. Bíbélì sọ wípé And the Bible says, àwọn kèfèrí yóò rí òdodo and the rẹ̀. Gentiles shall see thy righteousness. Amen. Amen. Ìkejì tí mo fẹ́ ká wò níbẹ̀. What I want us to check out again. Ó ní gbogbo àwọn ọba yóò rí ògo rẹ̀. It says, and all kings shall see thy glory. Tálà ń pè ní àwọn ọba. Who are the kings? Àwọn ọba ní àwọn adarí. The kings are the directors. Àwọn ọba ní àwọn adarí. The king are the directors. They are the presidents. Àwọn ni adarí. In fact, they are the world leader. Àwọn ni ààrẹ ti gbogbo àgbáyé. Bẹ́ẹ̀ni àwọn ló ń darí gbogbo They àgbáyé. are the one directing the whole world. Àmọ́ Bíbélì wa sọ wípé But the Bible now says, all these world leaders ó ní pé gbogbo àwọn ààrẹ gbogbo àgbáyé yìí, we see your brand new name. wọ́n máa rí orúkọ titun rẹ̀. Ìyẹn ní kò sí ń pè ọ́ lórúkọ kan tẹ́lẹ̀. That is, they've been calling you a name before. But now God wants to give a brand new name. Ṣùgbọ́n ní ìṣòro ọ̀gá fún wọn ní orúkọ That titun. the world leader will say. Èyí tí àwọn ààrẹ gbogbo àgbáyé máa rí. And ẹnìkan wà lábẹ́ ohùn mi. And somebody is under my voice. Orúkọ titun That new name tí ó pààrọ̀ orúkọ àtijọ́. that will change your old Ọlọ́run name. yóò fún ọ lónìí o. Shall give them to you today. Mo ní Ọlọ́run yóò fún ọ lónìí o. God shall give them to you today. Ìkankan ló mú orúkọ titun wá. And something brings out a new name. Èèyàn tó ń rìn nínú òdodo. Anyone that is walking in righteousness. Èèyàn tó ń rìn nínú òdodo. Anyone that is walking in righteousness. Bíbélì pé àwọn kèfèrí yóò rí òdodo And the rẹ̀. Bible says, and all the Gentiles shall see their righteousness.
àti àwọn ọba pẹ̀lú. and the kings thy Sọmọ wá glory. rí ògo lára rẹ̀. And once they see the glory, Wọ́n ní no ọmọkùnrin yẹn yàtọ̀. they'll be like, no, this man is different. Nǹkan tó ń fihàn lórúkọ tuntun nìyẹn. That is what gives someone a new name. Ẹ já lọ gbàdúrà. Let us go Ẹ and já pray. orúkọ Jésù. Let's call the name of Jesus. Sọ pé bàbá mi o. My Father, Ẹ fi ìyanu pa mí lórúkọ dà. with miracle change my new name. Change my name. Ẹ fi ìyanu pa mí lórúkọ dà. With miracle change my name. Ó yá àdúrà orúkọ dé. In the name Bàbá mi o. God, my Ní àṣálẹ́ gan. Lord, tonight. Olú ẹ fi ìyanu pa mí lórúkọ dà. Change my name. Ẹ fi ìyanu rẹ pa mí lórúkọ dà. Change my Ẹ name. fi ìyanu rẹ pa mí lórúkọ dà. Miracle change my name. Ẹ fi ìyanu pa mí lórúkọ dà. Miracle change my name. Ẹ fi ìyanu pa mí lórúkọ dà. Miracle change my name. Ẹ fi ìyanu pa mí lórúkọ dà. Miracle change my name. Ọlọ́run ẹ fún mi ní ìyanu tuntun. God, it's a new miracle. Tí ó pààrọ̀ orúkọ mi. That will change my name. Olúwa fún mi ní ìyanu God, tuntun. it's a new miracle. Tí ó pààrọ̀ orúkọ mi. That will change my name. Olúwa fún mi ní ìyanu God, tuntun. give me a new miracle. Tí ó pààrọ̀ orúkọ mi. That will change my name. Olúwa fún mi ní ìyanu tuntun. Give me miracle. Tí ó pààrọ̀ orúkọ That mi. will change my own name. Ìyanu tuntun tó fún mi lórúkọ That tuntun. new miracle that you give me. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún God mi. release it for me. Jésù Olúwa wa. In Jesus' name, my Lord. There is always a room for a new name. Yàrá fún orúkọ tuntun máa ń wà. If you are in a level, Tó bá dé ìpele kan, you can say get to another level o lè dé ìpele mìíràn. that will give you a new name. Èyí tó máa fún ọ ní orúkọ tuntun. Ẹ já orúkọ Jésù. Let's call the name of Ẹ já Jesus. sọ fún Ọlọ́run. Let's tell it to God. Olúwa gbé mi lọ sí ìpele gíga. Lord, take me to the high level. Yóò fún mi ní orúkọ tuntun. That will give me a new Ó name. yá brọ́dà. Orúkọ Jésù. Bàbá mi o. Ọlọ́run gbé mi lọ sí ìpele gíga. Take me to the top. Yóò fún mi ní orúkọ tuntun. Lọ sí ìpele gíga. Yóò fún mi ní orúkọ tuntun. To the top. Gbé mi lọ sí ìpele gíga. Yóò fún mi ní orúkọ tuntun. Ọlọ́run gbé mi lọ sí ìpele gíga. Yóò fún mi ní orúkọ tuntun. Jésù Olúwa wa. In Jesus' name, our Lord. Nígbà tí ènìyàn tó ti ṣèyàwó tó bá ṣèyàwó, When someone is not married and he gets married, wọ́n pè lọ́pọ̀ ìyàwó. they will call him he's married already. Èèyàn tí obìnrin tó dẹ̀ ti ṣe wọ́n pè ní ìyàwó. And the lady too, they will call her the wife. Obìnrin tí ó ti bímọ nígbà tó bá lóyún tóbi wọ́n pè ní ìyá ọlọ́mọ. When she conceive and she give birth, they will say she has given That birth. is a new name. Èyí jẹ́ orúkọ tuntun. Ẹni tó lọ́kọ rí tó bá lọ́kọ náà rẹ́fẹ̀ntẹ́ ìlú lọ́kọ yẹn. This man will That is be a new name. That is a orúkọ yẹn jẹ́ orúkọ tuntun. That is a new name. Ìyẹn jẹ́ orúkọ tuntun. Iṣẹ́ ìránṣẹ́ nígbà kan This ministry before, kò sẹ́ni tó mọ̀. no one knows it. Nígbà tó wọ́n gbé lọ sórí àpáta tó ga jù And wọ́n when lọ. God take it to the Ó top, wá fún ní orúkọ titun. and He gave it a new Wọ́n ní name, wákàtí and the ìtúsílẹ̀. call it hour of deliverance. Bíbélì sọ wípé And the Bible ìwé Sáàmù ló sọ bẹ́ẹ̀ o. Psalm Ó ní says, ìwọ fà mí, wọ́n gbé mi lọ sí àpáta. He says, you take me to the top. Èyí tí ó ga jù mí lọ. That is higher than me. Ìyẹn ni wọ́n pè ní orúkọ titun. That is what we call a new name. Somebody is under my voice. Èèyàn kan ń bẹ ní abẹ́ òun mi. Ọlọ́run yóò gbé ọ lọ sí àpáta tí ó ga jù. In fact, I sense in my spirit Mo wo yín nínú ẹ̀mí that mi. through this prayer point now, Wípé àdúrà yìí, the Lord wants to cause change to happen. Ọlọ́run fẹ́ kí ìyípadà kó In wà. someone's life that is Nínú living. ayé ènìyàn tó ń gbọ́ Ẹ já orúkọ Jésù. Let's call the name of Ẹ pé bàbá mi o. Àkókò mi tán o. Àmì lọ sí àpáta tí ó ga jù mí lọ. Láti fún mi ní orúkọ tuntun. Give me a new Ó name. yá àdúrà. Lẹ́kọ̀ọ́ àtúntò bí ẹ̀rọ. Àmì lọ sí àpáta tí ó ga jù mí lọ. Ìjọ fún mi ní orúkọ tuntun. Àmì lọ sí àpáta tí ó ga jù mí lọ.
Azote Paloka Wadia. Jésù Olúwa wa. In Jesus' Number Bible says, hear my cry, oh God, Ó gbé gbóhùn mi Olúwa. and attend that to my prayers. Mo sì gbóhùn ẹ̀bẹ̀ It said from the ends of the heart, Nígbà nínú ọkàn mi. we are crying unto thee. Mo ké pè ọ́. Amen. Àmín. And when my heart is overwhelmed, Nígbà tí ọkàn say, mi bá please lead me to the rock Ó ń gbé kó gbé mi lọ sí àpáta. that is higher than Èyí high. tó ga jù It means lọ. when your heart is overwhelmed, Ó jẹ́ ń gbé tí ọkàn rẹ bá ṣàárẹ̀. there are challenges. Àwọn ìlà But kọjá when tó wà. God take you to the rock that is higher than Tí you, Ọlọ́run bá mú ọ lọ sí àpáta tó ga He's jù ọ taking lọ. away the challenges and giving you a Ó name. mú ìlà kọjá Black rẹ̀ hope wá is sí fún ọ ní orúkọ. Somebody is under my voice. Èèyàn kan bẹ ní abẹ́ òun mi. Mo fi ìpè bàbá mi tún lé bá mi bóyè I sọ. use the calling of my father to decree. Àpáta tó ga jù ó lọ. The rock that is higher than you. Láti fún ọ ní orúkọ títí tí gbogbo ayé yóò pè. Be carved with a new name. Lónìí àwọn ọ̀run fẹ́ ọ lọ sí. Àwọn ọ̀run fẹ́ ọ lọ síbẹ̀. Ẹja sọ fún Ọlọ́run. Let's tell it to go. Ẹ̀yin bàbá mi o. My father. Àkókò tó. I time. Ẹ fún èmi náà lórúkọ títún. A new name. Ó yá àdúrà. Bàbá mi o. Àkókò tó. Ẹ fún èmi náà lórúkọ títún. Rákò zite pàkàtàlàwàdì. Orúkọ títún. Ẹ̀yàn dáre o. Ẹ̀yàn dáre. Ẹ̀yàn dáre. Miracle that you be tagged with a new name. Ó yá gba ìyanu náà. A miracle. Ẹ jẹ́ ká máa porúkọ Jésù ní ọ̀nà tuntun. Let's begin to call the names of Jesus Ẹ in jẹ́ a new ká máa dimension. bẹ̀rẹ̀ sí ní yìn lógo. And let's begin to glorify Him. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ́ sọ pé. Ìwà Olúwa. Ayérayé mo gbé ọ̀gá. Ìwọ l'Olúwa, ayérayé mo gbé ọ̀gá. Ọba níwájú ọba, ọba nínú ọba, ọba lẹ́yìn ọba.
kó ṣe ìtẹ́wọ́gbà. May our thanksgiving be accepted. A fẹ́ lọ gbàdúrà náà ni. Wá yí ìgbà mi padà. Lord, transform my season. A ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní ìbẹ̀rẹ̀ àdúrà yìí. We have thanked God from the inception of this Ní prayer, ìpele àdúrà láti ń bèrè òun, láti ń fi ọpẹ́ gba ire. and we have been receiving through thanksgiving in Lẹ́yìn different tá a gba sections. ire tán, Ọlọ́run ti mú wa lọ sórí àpáta láti gba orúkọ tuntun. After receiving good deeds, He has taken us to the rock to Ẹni tí receive a Ọlọ́run new dẹ̀ fún name. lórúkọ tuntun, ó tún túmọ̀ sí wípé ìgbà rere ti kàn òun náà nìyẹn. A man God has given a new name as a Aṣàlẹ̀ ìlẹ́yìn àdúrà tòní. Tonight after tonight's prayer, Olúwa yóò yí ìgbà rẹ padà. the Lord shall change your seasons. Àwọn ìgbà búburú èyí tó ti là kọjá láti bẹ̀rẹ̀ ọdún yìí wá. Those evil times you have experienced from the beginning of the year, Àwọn ìgbà ìní àti ìgbà òṣì àti ìgbà ìbànújẹ́ tó ti là láti ìgbà ìbẹ̀rẹ̀ oṣù sẹ́yìn lọ. those times of sorrow you have experienced in time Mo past, gbàdúrà láṣàlẹ̀ ìlẹ́yìn àdúrà I yìí. pray tonight after this Ìgbà rẹ prayer, yóò yí padà sí rere. your seasons shall Ẹ change jẹ́ ká for sí Bíbélì good. wa lọ sí ìwé Jóòbù orí Job 42 Let's turn our Bibles to Job chapter 42. verse 12 to 17. Orí kejìlá títí dé Ìgbà ẹni tó ń ìkẹtàdínlógún. ìgbà ènìyàn ńlá nínú ayé ó gbọ́dọ̀ jẹ́ ìgbà rere. A man's season in life must be a good one. Nítorí pé Bíbélì sọ fún wa wípé Because the Bible told us ní ìgbà that tí Ọlọ́run dáhùn gbogbo tán, after God had ó rí created all pé things, dáradára ni. He saw that it was beautiful. Hallelujah. Hallelujah. Tí ìgbà ènìyàn bá kúrò nínú rere tí ènìyàn tá a dé ènìyàn mọ́, When a man's season changes for good, ó túmọ̀ sí pé nítorí gbọ́dọ̀ padà lọ sọ́dọ̀ ẹlẹ́dàá rẹ̀ it means such a person should go back to his creator. láti lè ní ìgbà rere yẹn padà. For such person to receive Kí good làwọn ohun tó ń yí season. ìgbà ènìyàn padà láti rere sí búburú? What are the things that changes a man's season from good to Alákọ̀ọ́kọ́ bad? rẹ̀ ní olùfisùn Sátánì tí ń ṣe èṣù. The first one is the accuser of the brethren, which is the devil. Ogun èṣù á máa mú ìgbà rere padà sí búburú. The devil makes a man receive bad season. Èyí tó mú èyí tó ṣẹlẹ̀ sínú ayé Jóòbù. What happened to Job? Ní ìgbà ẹ̀dá bá ti kà láti ìbẹ̀rẹ̀ yẹn, àwo bí ayé Jóòbù ṣe ń dùn láti ìbẹ̀rẹ̀. We read from verse 1, we see how Job's life was so sweet. Ṣùgbọ́n nítorí pé inú Sátánì ò dùn sí i, But because the devil was not pleased with it, ó sì gba àyè he permitted, láti ọwọ́ Ọlọ́run láti lọ fọwọ́ kan ìgbà rere he Jóòbù. received permission from God to tamper with the good seasons of Job. Ìgbà rere Jóòbù sì yí padà sí búburú. And his good season was changed to evil. Ogun èṣù á máa mú ìgbà rere di búburú. The battles of the devil and the enemies will turn a good season to bad. Ogun àwọn ọ̀tá The battles of the enemies èyí tó yé èèyàn ká láti inú oyún àbí láti lẹ́yìn tá a bí ènìyàn. that surrounds a man from birth and Á after máa his sọ birth, ìgbà rere èèyàn padà di búburú. it will turn a good season to evil. Gbogbo alámọ̀ ìtàn Mẹfibóṣẹ́tì. We all know the story of Mephibosheth. Ọmọ Sọ́ọ̀lù. He was the grandson of Saul, Ẹni tó yẹ kó wà nínú ààfin. who was to dwell in the Ní palace. ìgbà tí ìgbà rere ẹ̀ máa yí padà sí búburú. But by the time his good season changed to bad, Ẹni tó ń tọ́jú rẹ̀ gbé sá lọ. his nanny took him Kí ogun má bàa wọnú ayé rẹ̀. in order to prevent battle from his life. Níbi tó ti ń sáré lọ. While she was trying to A máa rí escape, yẹn nínú ìwé ọba kejì. that is in the book of 2 Kings, Níbi tó ti ń sáré lọ. as he was trying to Bíbélì sọ pé leave, Mẹfibóṣẹ́tì jábọ́ lọ́wọ́ the rẹ̀. Bible told us that Mephibosheth fell from her hand, Ọmọ bá sì kàn lẹ́sẹ̀. and the king's son broke his Ẹni leg. tó yẹ kó máa gbénú ààfin. The person who was to dwell in the palace, Bíbélì sọ fún wa wípé the Bible told us ní that orí kẹsàn-án ọba kejì yẹn. in that verse Bíbélì sọ 9, fún wa wípé ó sì lọ ń gbé ní Lódébárì. in chapter 9, we're made to understand that it was in Láàárín Lodebar àwọn ènìyàn lásán. amongst common men. Ẹlẹ́ẹ̀kẹta ohun tó ń yí ìgbà rere padà sí búburú. The third thing that changes a man's season to Òun evil, náà ní ẹ̀ṣẹ̀. it is sin. Tí ènìyàn bá tọwọ́ bọnú ẹ̀ṣẹ̀, As soon as a man dips his hand in ètò sin, rere Ọlọ́run fún ayé rẹ̀ yóò yí padà sí búburú. the good plan of God for such life will turn to evil. Ẹni tó lọ́run ti pé sórí àpáta lójijì abára rẹ̀ nílẹ̀ ẹlẹ̀. A man God has placed on the rock will suddenly meet Mo himself on the gbàdúrà valley. fún ọ láṣálẹ́ yìí. I Gbogbo ìgbà rere tó ti sọnù lọ́wọ́ rẹ. every good season you've lost. Lẹ́yìn àdúrà yìí, After tonight's prayer, lórúkọ Jésù ẹ̀mọ́ yóò dá padà fún ọ. in the name of the Holy Spirit are restored. Ẹ jẹ́ ká lọ gbàdúrà. Let us pray. Ẹ jẹ́ akọrin ká tó lọ gbàdúrà. Let's sing this song before we pray. Jẹ́ kí ìgbà mi yí padà. Jẹ́ kí ìgbà mi yí padà, Olúwa. Jẹ́ kí ìgbà mi yí padà sí
lọ́lá Olúwa. Jẹ́ kí ìgbà mi yí padà. Jẹ́ kí ìgbà mi yí padà. Olúwa. Jẹ́ kí ìgbà mi yí padà sí rere o. Ọdún yìí tó parí o, wá dá mi lọ́lá. Ọdún yìí tó parí o, wá dá mi lọ́lá Olúwa. Ọdún yìí tó parí padà. Jẹ́ kí ìgbà mi yí padà. Olúwa, jẹ́ kí ìgbà mi yí padà sí rere o. Ọdún yìí tó parí o, wá dá mi lọ́lá. Ó yá ọdún yìí tó parí o, wá dá mi lọ́lá. Ó yá Ọdún yìí tó parí o, wá dá mi lọ́lá. ọdún yìí tó parí o, wá dá mi lọ́lá. Ọdún yìí tó parí o, wá dá mi lọ́lá. Ọdún yìí tó parí o, wá dá mi lọ́lá. Ọdún yìí tó parí o, wá dá mi lọ́lá. Amen. Amen. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run. Let us tell it to Ó God. fọ orúkọ yìí sílẹ̀ ẹ̀kan ṣoṣo. You will call the name of Wà Jesus ní Christ once. bàbá mi o. You say, my Father. Iṣẹ́ ọ̀tá nínú ayé mi. Every works of the enemy in my Èyí life tó sọ ayé mi dahoro. that has rendered my life Láti desolate. òní lọ. As from today. Ó yá jáde. Ah. Ó yá fi dára In the pẹ̀lú. name of Jesus. In the name of Jesus. My Father. Every works of the enemy in my body that has rendered my life desolate. Ẹ jẹ́ gbàdúrà ká sọ fún Let us Ọlọ́run. pray and tell it to Ẹni God. bàbá mi o. You say, my Father. Olúwa gbà mí lọ́wọ́ àwọn afinisùn ayé mi. Lord, deliver me from the accusers of my life. Sátánì ló lọ fẹjọ́ Jóòbù sùn Ọlọ́run. The devil was the one who accused Job before Ó God. nígbà tó ò ṣe kankan fún. He said, it is because you have not done Ó anything to him. fìyà jẹ níbi kankan rí. You have never tormented or Ẹni punished tí him ò for mọ̀ him. yà rí. He has never suffered. Báwo ló ṣe ní báwo kò kílódé òfin ní tó fi Bẹ́lákẹ́lẹ́ òní fi sẹ́ ọ. Why won't he continue to serve you? He will Kílódé soon òfin ní discharge. máa sìn ọ́ bó ṣe yẹ kó tó àti Why bó won't ti he yẹ. serve you as expected? Sátánì ló lọ fi Jóòbù sùn Ọlọ́run. The devil went to accuse Job before God. Ọlọ́run dẹ̀ mọ ohun tó ń ṣe lóṣù tí pé lọ ṣe nǹkan tó fẹ́ ṣe fún. And God knew what he was in. That was why Ó he mọ̀ granted him wípé access. Jóòbù ò ní sẹ́ òun. He knew Job would not deny him. Olúwa Lord, láti òní lọ. as from today, Gbà mí lọ́wọ́ àwọn abínisùn ayé deliver me from mi. the accusers of my Wọ́n life. yí wa ká. They have surrounded Lọ́wọ́ us àti lósì. on the right and the left. Àwọn tó sọ bí bísíǹsì ṣe ń lọ. Those you told about your business. Àwọn tó yẹ kó máa gbàdúrà ká ṣe orí rẹ̀ máa tẹ̀síwájú. Those who want to pray for your Wọ́n success. bèrè pé ọkọ mélòó ló ní. That they ask you that what is the level of your Ṣé wisdom? eléyìí bẹ́tà jù mí lọ ní? Is this one better than me? Àwọn abínisùn ayé ni. accusers of Ó lọ my gbogbo life. àwọn abínisùn tó yí mi Lord, ká. every accuser of Olúwa my gbà mí life. lọ́wọ́ Deliver me from wọn. them. Ó yá fi sára In the name of pẹ̀lú ẹ̀. Jesus. In the name of Bàbá mi o. My Father. Ó wà gbogbo abínisùn ayé Every mi. accusers of my life. Father, deliver me from them. Deliver me from them. Deliver me from them. Àwọn abínisùn ayé The mi. accusers of my life. Lord, deliver me from them. Deliver me from them. Olúwa gbà mí. Deliver me from them. Olúwa gbà mí. Deliver me from them. Olúwa gbà mí. Deliver me from them. Gbogbo àwọn abínisùn Every ayé mi. accusers of my Olúwa life. gbà mí Oh, lọ́wọ́. Lord, deliver me from them. Jésù Olúwa wa. In Jesus' name we A are máa praying. tún àdúrà yẹn We gbà. are going to repeat the prayer. Àwọn ọ̀kan dẹ̀ máa wo owó àtọkọ rẹ̀. And some people will look at you and your husband. Wọ́n ní ẹ̀rí ẹ̀bẹ́ ẹ̀rí. They will say, look at it. Kò tiẹ̀ wọ́ọ̀tì máa You yìn. see, she does Hey. not want that man. Wọ́n ní ẹ̀rí kò tiẹ̀ wọ́ọ̀tì And máa he yìn. doesn't want that woman. He doesn't want that woman. Ìwé mélòó ló kà? What is that Ó ní bó qualification? ṣe sanra lẹ́gbẹ̀ẹ́. See how Ẹbí robotic yẹ kó máa túṣ the person is who want to do this and àwọn that. afinusùn ayé These rẹ̀. are the accusers of Wọ́n your mọ life. bọ́lọ́run ṣe kọ ìyẹn méjèèjì They pọ̀. don't know how God Wọ́n mọ aligned ìwúlò your méjèèjì body. fún ara They yín. don't know how you both Wọ́n complement each mọ nǹkan other. tó ń là kọjá lọ́dọ̀ They don't ọkùnrin know náà. what you experience under Wọ́n that mọ man. nǹkan tó kùnrin náà là kọjá They lọ́wọ́ don't know rẹ̀. what that man is also Wọ́n facing mọ̀ right before rí you. ìjà lásán. They are only seeing the Wọ́n dẹ̀ ń existing fẹjọ́ after rẹ̀ them. sun àwọn ọ̀tá rẹ̀. Accusing and reporting Olúwa to your enemies. gbogbo afinusùn ayé mi. Not every accuser of my life. Èyí tó ń jáde padà sẹ́yìn. That is withdrawing me. Olúwa láti òní lọ. Olúwa gbà mí lọ́wọ́. Father, deliver me from Ó yá them. fi sára In the name of gbàdúrà. Jesus. In the name of Jesus. Bàbá mi o. My Father. Olúwa
me from there. Olú ẹ gbà mí. Deliver me from there. Olú ẹ gbà mí. Deliver me. Olú ẹ gbà mí. Oh Lord, deliver me Olú from ẹ there. gbà mí. Deliver me from there. Láti òní lọ. From today. Olú ẹ gbà mí. Deliver me from there. Olú ẹ gbà mí. Deliver me from there. Jésù Olúwa wa. In Jesus' name we are Ṣé praying. o tún máa ń wọ gba ìgbà rere ìgbéyàwó rẹ padà? What will cause you to receive the good season of your marriage? Alákọ̀ọ́kọ́ rẹ̀ ni pé kó o fà wọ́n ẹjọ́ àwọn afinisùn yẹn sun Ọlọ́run padà. The first thing is for you to take back their report Ìgbéyàwó to tó God. ti dùn láti ìbẹ̀rẹ̀. A marriage that has been sweet from Èyí inception, ló bẹ̀rẹ̀ sí ní kan. that suddenly becomes Àwọn sour. afinisùn wà níbì kan nìyẹn. It is the resultant effect of the evil achiever. Ọmọ tó ti ń gbọ́ràn sí ọ lẹ́nu That lẹ́sẹ̀lẹ̀. child that has been obedient Tó wá bẹ̀rẹ̀ sí ní hùwà búburú sí ọ. and suddenly started misbehaving. Afinisùn kan wà níbì kan There tẹ́lẹ̀. is an accuser somewhere. Ṣóhun nìkan ni. Is it only that? Abẹ́rẹ́ bá àwọn ẹ̀ṣẹ̀ ń ṣe rere. Don't you see how this was Ọ̀rọ̀ àwọn prospered? ẹ̀ṣẹ̀ ń ṣe rere. Don't you see how our children Ṣóhun prosper? nìkan ni. Is she the only Kò one? lọ́wọ́ tó bá tọ́ àwọn ẹ̀ lọ sí She sùkúl. doesn't have money to sponsor them in Gọ́ọ̀mẹ̀ntì academy. kù làwọn ọmọ ẹ̀ ń lọ. They're in the government Wọ́n dẹ̀ ń school. ṣe dáadáa. And they're doing Àwọn well. afinisùn. These are the Olúwa accusers. gbogbo afinisùn Not ayé mi. every accuser of my Èyí tó life. gbàgbé rere lọ́wọ́ mi. That has taken my good things from me. Olúwa láti òní lọ. Not from today. Olúwa pa wọ́n lẹ́nu mọ́. Silence them. Olúwa pa wọ́n lẹ́nu mọ́. Silence them. Bí àṣeyọrí mi pa wọ́n lẹ́nu mọ́. Silence them with my success. Bí àṣeyọrí mi pa wọ́n lẹ́nu mọ́. Silence them with my success. Olúwa fi dára Open your mouth and fire. In the name of Jesus. Olúwa gbogbo afinisùn Not ayé every mi. accuser of my life. Èyí tó jẹ́ kí bàbá That don't you want my good things to come? Olúwa gba Oh Lord, silence them. Olúwa pa wọ́n lẹ́nu mọ́. Silence them with my Olúwa success. fi pa wọ́n lẹ́nu mọ́. Silence them with my success. Olúwa pa wọ́n lẹ́nu mọ́. Silence them with my success. Olúwa fi pa wọ́n lẹ́nu mọ́. Silence them with my success. Àṣeyọrí mi pa wọ́n lẹ́nu mọ́. Silence them with my success. Silence them with my success. Silence them with my success. Jésù Olúwa wa. Jesus' name we A have máa prayed. tún ọ̀dọ́ ìgbàlẹ̀. We are going to repeat the prayer once Àwọn again. anúlọ́ wá sọ fún wa nínú ìrìnà tán nínú iṣẹ́ ìránṣẹ́. Our Father Lord should tell us about his vision in the ministry. Wọ́n á lẹ́yìn kébì tí mo pe ọ̀gá ẹ̀ ní bàbá wa nínú Olúwa. Somebody said, I call the boss my father in the Lord. Màá tún wá pé ọmọọṣẹ́ náà ní bàbá wa nínú I will Olúwa. also call the one that follows him his father in the Àwọn Lord. afinisùn. These are the accusers. Àwọn tí wọ́n rò pé èèyàn ò lè já mọ́ The nǹkan kan. ones who think a man cannot amount to Àwọn bẹ̀rẹ̀ anything pé good. èèyàn ò lè ní àṣeyọrí kankan. These are the people who think a man cannot attain any Wọ́n form á of máa success. bẹ̀rẹ̀ mú dání bàbá ẹ̀ nínú So we now church. start questioning that who is his father Èló in ni the church? bàbá ẹ̀ dá? What is his father's contribution? Ipò wo ni bàbá ẹ̀ ṣe nínú What church? was his father's position in this Tó bá máa church? gàba lórí ìwà. That he wants to dominate Wọ́n ní over. bàtà lọ́run máa pa àwọn afinusùn lẹ́nu mọ́. For about the time the Lord Ó silenced gbé that, àṣeyọrí jáde he brought forth success nínú iṣẹ́ ìránṣẹ́. in the ministry. Àwọn tó bá wọn ò lè gbọ́ bàbá nínú Olúwa yẹn. Those who couldn't say Ó our wà father in lára the Lord. àwọn tó nu bàtà They àwọn are one of lọ́wọ́. those cleaning Ẹ jẹ́ instruments. gbàgbọ́. Let us pray. Ó lọ gbogbo afinusùn ayé mi. Every accuser of my Èyí life tí ò jẹ́ kí bàbá rẹ̀ ó yí kàn that náà. doesn't want my good things to Èyí come. tó ń dàbọ̀ rẹ̀ padà gbé sẹ́yìn. That is driving back Olúwa my good fi things. àṣeyọrí mi Oh lọ́wọ́ Lord, lọ́wọ́. silence them with my success. Olúwa fi àṣeyọrí mi lọ́wọ́ Silence them with my success. Olúwa fi dára In the name of Jesus. In the name of Jesus. Bàbá mi ò. Lord, Ìgbàlódé àwọn afinusùn ayé mi. accusers of my Èyí life tí ò jẹ́ kí bàbá rẹ̀ ó yí that kàn doesn't want my good things to come. Oh Lord, silence them with my success. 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 Oh Lord, silence them. With my success. Silence them. Silence them. Silence them. Silence them. With my success. In Jesus' name we are praying. Jésù Olúwa wa. In Jesus' name we are Nígbà praying. tí afinusùn ti parí iṣẹ́ lọ́nà ayé Jóòbù. When the accuser finished his assignment in the life of Job, Gbogbo ohun rere tí Jóòbù kó jọ. every good thing Job has gathered, Ọ̀sọ́kun àti orúkọ ni gbogbo ẹ̀ parun. between the twinkle of an eye, everything was wasted. Ẹ jẹ́ gbàdúrà. Let us pray. Olúwa ìgbà rere tí ọ̀tá gbà lọ́wọ́. Lord, every good season the enemy has Olúwa taken from gbà me, padà fún mi. I recover back tonight. Ìwé Job 42 yẹn sọ wípé verse 13 42 and verse 13. verse 12. Verse 12. Ó ní bẹ́ẹ̀ ni Olúwa bùkún ìgbẹ̀yìn Jóòbù ju ìṣáájú rẹ̀ lọ. And so the Lord blessed the latter days of Job than the former. Verse 13 sọ pé ó sì ní ọmọkùnrin méje àti obìnrin mẹ́ta. Verse 13 says he had also 7 sons and 7 daughters. Verse 15 sọ wípé àti ní gbogbo ilẹ̀ náà. Verse 15 says, and all the lands, A kò rí ọmọbìnrin tí ó ní ẹwà tó bí ọmọbìnrin Jóòbù. in all the land there was no woman as beautiful as the daughters of Verse Job. 16 sọ pé lẹ́yìn èyí 16 says, and after these things, Jóòbù wà lé àyè ní 40 ọdún. Job lived for 140. Ó sì wà láyé ní 40 ọdún. He was alive for Ó sì rí àwọn 140. ọmọ rẹ̀ ọkùnrin àti ọmọ rẹ̀ obìnrin. And he saw his sons and his sons' Àní sons, ìran mẹ́rin. even 4 generations. Verse 17 wọ́n sọ pé bẹ́ẹ̀ ni Jóòbù kú. Verse 17 says, and Job died, Ó gbó
He waxed ó old. sì kún fún ọjọ́. And he was full of deeds. nígbà tí Ọlọ́run dá ìgbà rere padà. After the Lord restored back his Jóòbù good òkú bí Sátánì ṣe fẹ́. Job didn't die just as the devil wanted. Jóòbù òkú bí ènìyàn lásán. Job didn't die as an ordinary man. àwọn nǹkan tí Sátánì gbà lọ́wọ́ Jóòbù. All that the devil took from Job, Ọlọ́run dá padà fún ní ìlọ́po the Lord méje. restored back in Olúwa sevenfold. gbogbo ìgbà rere tẹ́tọ́ ti gbà lọ́wọ́ mi. Every good thing the enemy has taken from Olúwa you. dá padà fún mi. Ó yá fi sára gbàdúrà. Bàbá mi. Olúwa ìgbà rere. Èyí tí ọ̀sẹ̀ ti gbà lọ́wọ́ mi. Olúwa dá padà. Olúwa dá padà. Olúwa dá padà fún mi. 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 Olúwa dá padà. Olúwa dá padà. Olúwa dá padà. Olúwa dá padà. Olúwa wa. In Jesus' name we are prayed. Ẹ jẹ́ gba ẹ̀kọ́ ìsìnká sọ fún Let's pray Ọlọ́run. this last time to tell it to Ẹ the mọ̀ Lord. tó jẹ́ kí Jóòbù kú tó gbó tó sì kún fún ọjọ́. You don't know why Job died and was full of it. Lẹ́yìn ìgbà tí Ọlọ́run dá ohun gbogbo padà fún tán. After the Lord restored Ọlọ́run fi everything, kíní kan kún fún. the Lord added something. Èyí tó jẹ́ kí Jóòbù kùnà níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. That was what made him to fall astray. Jóòbù a máa rúbọ fún àwọn ọmọ rẹ̀. Job would offer sacrifice on behalf of the Nítorí children pé ó bẹ̀rù pé wọ́n ti déṣẹ̀ sí Ọlọ́run. because he was scared of them committing sin against the Lord. Ibi ẹ̀rù ni Sátánì ti mú Jóòbù. The devil was able to penetrate into his life as a Because the result of Bible fear. says Bíbélì wípé God has not given us the spirit of fear. torí pé Olúwa kò fún wa ní ẹ̀mí Wọ́n ẹ̀rù. Jóòbù bẹ̀rù pé àwọn ọmọ rẹ̀ lè ti ṣẹ̀ sí Ọlọ́run. Job was scared of his children committing Torí sin ẹ̀rọ ni against God. Jóòbù ṣe máa ń ṣe ìrúbọ ní ìgbà kankan sí And wọn. that was why he was offering sacrifice on their Sátánì behalf. wọlé síra nípa ẹ̀rù. The devil entered through fear. Ní ìgbà tí Ọlọ́run wá dá ìkólọ Jóòbù padà ní ìlọ́po méje. And when the Lord restored back all he had Ọlọ́run wá lost, fi kíní kan fún the Lord added something. ó fún ní agbára. He gave to him power. Agbára tí ayé yẹn ló fi tẹ̀síwájú. The power for his life to progress. Agbára tó máa fi rí àwọn nǹkan tó níyẹn lò. The power to make use of Agbára all tó the máa things. fi rí gbogbo rẹ̀ lójú ẹ̀mí The rẹ̀. power to see everything Agbára yẹn well. ló mú Jóòbù rí àwọn ọmọ rẹ̀ títí dé ìran It kẹrin. was that power that made him see his sons and his Ó sons' nílò sons. agbára Even the Ọlọ́run fourth generation using the power of God. láti dúró sí ìgbà rere tọ́lọ́run fẹ́ fi ọ́ sí. To stand in that good season. Olúwa yọ̀ọ̀dá agbára fún mi. Oh Lord, release power Láti wà ní ipò rere ti ìgbà rere mi padà. to be my good position. Láti lè dúró sí ìgbà rere mi tó yọ̀ǹda fún mi. To be positioned in that good season. Agbára tí ayé mi nílò. Power my life needs. Tí wọ́n fi tẹ̀síwájú pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. For me to progress with you. Olúwa yọ̀ǹda rẹ̀ Oh fún mi. Lord, release to me. Olúwa yọ̀ǹda rẹ̀ fún Lord, mi. release to me. Ó yá fi dára bèrè fún agbára. Olúwa In the dé. name of Jesus. Olúwa yọ̀ǹda agbára fún mi. Láti lè fọ Oh Lord, release to me. Oh Lord, release to me. In Jesus' name we are praying. Mo fẹ́ kẹ́ tún àdúrà yẹn gbà báyìí. I'd like you to pray that prayer like this. Agbára tí màá fi lo ìgbà rere mi dọjọ́ alẹ́. The power to use my good season till the very end. Agbára tí màá fi lo ìgbà rere mi dọjọ́ ogbó. The power to use my good season till I Olúwa become old. yọ̀ǹda rẹ̀ fún mi. Oh Lord, release to me. Ó yá kígbe gbàdúrà Open your bẹ́ẹ̀. mouth and pray. In the name of Jesus. My Father, oh Lord, release to me. The power to use my good season till the very end. Oh Lord, release to me. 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 In Jesus' name we are prayed. Ní orúkọ Jésù Kristì Olúwa wa. In Jesus' name we are prayed. Orúkọ Jésù. In the name of Jesus. Orúkọ ńlá Jésù. In the mighty name of Jesus. Ìwé Jóòbù The book of chapter Job. 42 42. ẹsẹ̀ ìkejìlá rẹ̀ wípé And verse 12 says, bẹ́ẹ̀ ni Olúwa bùkún ìgbẹ̀yìn Jóòbù so the Lord bless the latter hand of ju Job ìṣáájú rẹ̀ lọ. more than his beginning. Ó túmọ̀ sí pé Ọlọ́run dá ìgbà rere padà fún Jóòbù. It means the Lord restored good seasons back to Job. Mo kéde mo sọ tẹ́lẹ̀ I decree and I declare. ìgbà tó ń lò lọ́wọ́lọ́wọ́ èyí tó ń gba omijé lójú rẹ̀. This current season that is making you shed tears, Ìgbà ìní tó ń lò lọ́wọ́lọ́wọ́ yìí this period of lack you are currently on,
Ìgbà àìsàn tó ń lò lọ́wọ́lọ́wọ́ yìí. This your season of sickness. Ìgbà ogun tí ayé rẹ̀ wà lọ́wọ́lọ́wọ́ yìí. This season of battle where you find your life. Ìgbà ìríṣẹ́ tó wà lọ́wọ́lọ́wọ́ yìí. This season of unemployment that you Bí have. Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ God láàyè. is and the Spirit leave it. Olúwa yóò yí padà yóò sọ ọ́ di ìgbà rere fún ọ. This for good in the name of Jesus. Ohun rere gbogbo tí ìgbà burúkú yìí ti gbà lọ́wọ́ rẹ̀. Every good thing this evil season has taken from you. Ohun rere tí àkókò ìjì ti gbà lọ́wọ́ rẹ̀. Every good thing the time of storm has Pẹ̀lú taken from àmì you. rẹ̀ méje. With the 7 Àánú dynamic events. Olúwa dá padà fún ọ. Ìyá gbé omi wa sókè. Let's lift up our water. Àwa olómi àdúrà, àmọ́ra wa, ẹ wo bá lè fomi àdúrà, ṣòun rere. Àwa olómi àdúrà, àmọ́ra wa, ẹ wo bá lè fomi àdúrà, ṣòun rere. Àwa olómi àdúrà. God of hosts, we lift up this water to you tonight. À ń béèrè fún agbára rẹ, agbára ìmúláradá. We are asking for your power, the powerfulness. À ń béèrè fún agbára rẹ, agbára We ìtúsílẹ̀. are asking for your power, the power of deliverance. Àṣẹ rẹ tí mú rí àánú gbà. The authority that makes a man receive mercy. Agbára tó ń dá padà sórí The ológun. power that sends battles to the sender. Ó yá wọnú àwọn omi yìí lọ. Enter into this water. Mo pe agbára Ọlọ́run sọ̀kalẹ̀ sínú omi yìí. I call for the release of God's power into this Agbára fún water. iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. The power for signs and Ó wonders. yá wọnú omi yìí lọ. Enter into this water. Ilé gbogbo tẹ́ ẹ ti ń lo omi yìí. Every house is where you shall be using this Lórúkọ water. Jésù kẹ́rí ìyanu. In the name of God, you shall experience Ibi miracles. iṣẹ́ gbogbo tẹ́ ẹ ti ń lo omi yìí. At every places of work you be using this Lórúkọ water. Jésù kẹ́rí ìyanu. In the name of God, may you Nínú experience àgọ́ miracles. ara yín bí ẹ ti ń mu omi tí ẹ fi ń In wẹ̀. your body as you use this water as you Kẹ́rí ìyanu pẹ̀lú. may you experience miracles. Jésù Olúwa wa. In Jesus' name, we have prayed. Amen. In Jesus' name. Ẹ má jẹ́ ká gbàgbé Let's be reminded. àdúrà Our morning prayer for the new ní week. òwúrọ̀ ọ̀la ní aago mẹ́fà Tomorrow morning by 6 àárọ̀. in the morning. Bákan náà ni a lè gbọ́ àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun lórí Bond FM. Also, we can listen to morning prayer for the new week on Bond FM. 92.9 ní aago márùn-ún àárọ̀ 92.5 ní in the gbogbo morning. ọjọ́ Monday. Every Monday. Ní ọjọ́ Tuesday bákan náà ẹ lè wo wákàtí ìtúsílẹ̀ lórí Dove Television On Tuesday, you can watch our deliverance on Dove ní Television aago mẹ́jọ alẹ́ sí aago at mẹ́sàn-án. exactly 8 p.m. to 9 p.m. Fún ògo Ọlọ́run a ó ní ìpàdé pàtàkì ní ọjọ́ Tuesday ní prayer camp wa. To the glory of God, we shall be having a very special prayer meeting at our prayer 5 camp. hours marathon prayer. Àdúrà wákàtí márùn-ún gbáko. Amen. Àkọlé rẹ̀ la pè ní It shall turn to testimony. It is that yóò sì padà di ẹ̀rí. A ó bẹ̀rẹ̀ ní agogo mẹ́wàá àárọ̀ ní ọjọ́ Tuesday. We shall be starting at exactly 10 a.m. on Tó bá di Tuesday. aago mẹ́ta a ó parí And rẹ̀. by 3 p.m. we will be rounding up. You will come fasting Ẹ máa wá pẹ̀lú àwẹ̀. with a bottle water. Ẹ ó sì wá pẹ̀lú omi. Wákàtí ìtúsílẹ̀ prayer camp is located at Wákàtí sílẹ̀ prayer camp wà ní Wow bus stop Ìwòye Wow bus stop Ìwòyè. along Coca-Cola Ilogbo Road. Ní ojú òpópónà Coca-Cola. Ojú Òré Ọ̀tà Ogun State. Ní ojú orí ọ̀tà. For further enquiries, Tẹ́ ẹ bá fẹ́ bí ẹ ó ti ṣe débẹ̀ síwájú you sí. can call Ẹ lè pe 070 070 37 37 26
26 1335. 1335. 070 070 37 37 26 26 1335. 1335. 5 hours with God. Àdúrà wákàtí márùn pẹ̀lú Ní ọjọ́ Tuesday ní aago mẹ́wàá on àárọ̀ Tuesday at exactly 10 a.m. sí aago mẹ́ta ọ̀sán. to 3 p.m. A ó ìlú àwẹ̀. We shall be coming fast. Ó dá mi lójú pé ìwọ ni ẹ̀rí kàn. Jẹ́ ká ṣe orí ọ̀fẹ́ To share the lápapọ̀. grace in unison. Orí ọ̀fẹ́ Jésù Lord Kristi Jesus Olúwa Christ, wa. the Ìfẹ́ love mímọ́ of ti God, Ọlọ́run. and the fellowship of the Holy Ìdàpọ̀ Spirit, mímọ́ ó sọ̀kalẹ̀ kí ó máa bá wa gbé now láti on. ọ̀la. Amen. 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 In Jesus' name. Hallelujah méje. Hallelujah. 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 Ẹ pariwo fáyà yàyà. Yeah.